Ní ìgbà láéláé, ìlú kan wà tí ó kún fún àwọn ọkùnrin àti obìnrin alágbára, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ìbá ènìyàn díẹ̀ nínú wọn ni ó ń ṣiṣẹ́. Ogunlọ́gọ̀ wọn sì ya ọ̀lẹ bí ìṣó ìdí. Ọ̀kan nínú àwọn alágbára tí ó ń fi tọkàntara ṣiṣẹ́ ni Àtíòro. Ẹni tí ó sì jẹ́ baálẹ̀ ọ̀lẹ ìlú ni Ọ̀gbẹ́ni Ìjàpá. Kò pẹ́ púpọ̀ tí ìyàn ńlá kan fi dé sí ìlú. Ìyàn yìí mú púpọ̀ tó bẹ́ẹ̀ tí ọba ìlú àti gbogbo àwọn ará ìlú fi ń jẹ imí ẹran gẹ́gẹ́ bí oúnjẹ. Kò yani lẹ́nu pé ọ̀rọ̀ àwọn ará ìlú yìí rí bẹ́ẹ̀, nítorí pé ẹni tí kò bá gbádùn iṣẹ́ ṣíṣe, ó ní láti gbádùn ìyàn. Wọ́n ṣáà ní, a kì í mú iṣẹ́ jẹ, kí á mú ìṣẹ́ jẹ, èèwọ̀. Bí ìyàn ti fi ara hàn lára àwọn ènìyàn náà tó, dídán ni ojú Àtíòro ń dán gbinrin. Òun gan sì máa ń rẹ́rìn-ín músẹ́. Ipò rere tí Àtíòro wà yìí ń bí Ìjàpá nínú. Ó sì pinnu pé òun ó wádìí ọ̀rọ̀ yìí lọ́wọ́ Àtíòro. Ó ní bí ó bá ṣe ti iṣẹ́ ṣíṣe ni, èmi kò rò pé wọ́n lè ṣe é, nítorí pé kò mọ́ mi lára láti ilẹ̀ wá. Bàbá tó bí mi lọ́mọ kò fi kọ́ mi. Ìran mi kì í ṣe wàhálà. Ọgbọ́n orí ni àwa fi ń jẹun. Ṣùgbọ́n bí ó bá ṣe ti òògùn ni Àtíòro ń ṣe tí ó fi ń yó, òní kọ́ ni mo ti ń ṣe òògùn lọ́dọ̀ babaláwo. Ó ní láti kọ́ mi ní òògùn náà, nítorí ìyàn yìí tó gẹ́. Kò ṣeé gbọ́ pé bí mo ti gbọ́n tó yìí, ebi tún ń pa mí. Nígbà tí ó di ọjọ́ kejì, tí Ìjàpá wòye pé Àtíòro yóò ti oko dé, ó múra, ó sì fi orí lé ilé Àtíòro. Nígbà tí ó dé ẹnu ọ̀nà, ó bá ilẹ̀kùn ní pípadé, nítorí pé Àtíòro lẹ́yìn oúnjẹ ọ̀sán tí ó dára, ó ń ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ àti aya rẹ̀ nínú àgbàlá. Inú bí Ìjàpá nítorí ó bá ilẹ̀kùn ní pípadé. Ó sì bẹ̀rẹ̀ sí ń fi ẹsẹ̀ jin ilẹ̀kùn dípò ọwọ́. Àtíòro sì béèrè ẹni tí ó ń kan ilẹ̀kùn òun bẹ́ẹ̀. Ìjàpá dáhùn pé Ìjàpá ọ̀rẹ́ rẹ ni, kí o yára ṣílẹ̀kùn fún mi. Àtíòro ṣílẹ̀kùn. Pẹ̀lú ẹ̀rín lẹ́nu ni ó fi ń kí Ìjàpá ní mẹ́sàn-án mẹ́wàá pé Ìjàpá tìrókò, ọkọ Yáníbo, fìrí nídìí ọ̀kẹ́, ajẹjo lóhun lọ, ọlọ́gbọ́n orí. Ìjàpá kò fèsì. Àtíòro bí léèrè ohun tí ó fà á tí ó fi gbé oríkì rẹ̀ bẹ́ẹ̀ tí kò sì dáhùn. Ìjàpá ní àkókò tí à ń kí ènìyàn kọ́ nìyí rárá. Ebi kì í wọnú kí ọ̀rọ̀ mìíràn wọ̀ ọ́. Ayọ̀ tí ń pa ọ́ kò jẹ́ kí o mọ̀ pé nǹkan ń lọ nílùú. Jọ̀wọ́, àròyé kọ́ ni mo wá ṣe nílé rẹ̀. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo bá wá. Nígbà tí Àtíòro gbọ́ èyí, ó mú bọ́ sí yàrá láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ní Ìjàpá bá ń wádìí pé nígbà tí gbogbo ìlú ń kú tán lọ báyìí nítorí ìyàn, tí ìwọ àti àwọn mọ̀lẹ́bí rẹ tẹ́ ẹ̀ ń rí oúnjẹ jẹ, tí ojú yín sì ń dán báyìí, sọ fún mi, níbo ni ẹ ti ń rí oúnjẹ náà? Jọ̀wọ́, bí ó bá ṣe oògùn tàbí jìbìtì ni, mo ṣetán láti ṣe. Àtíòro dákẹ́ bí ẹni pé kò ní fèsì. Nígbà tí ó pẹ́, ó dáhùn pé ìwọ Ìjàpá, ènìyàn kò gbọdọ̀ fi àṣírí hàn o, nítorí ẹnu rẹ kò mọ́ ẹnu. Òpùrọ́ ni ọ́, olófòfó sì ni ọ́ pẹ̀lú. Ìjàpá ní lóòótọ́ ni, irọ́ mẹ́ta ni mo ní, ṣùgbọ́n ní ọjọ́ kan, mo fi ọ̀kan sí ẹ̀yìn ààrò. Ó yí bọ́ sínú iná, ó sì jóná. Nígbà tí mo sì lọ wẹ̀ lódò, ọ̀kan bọ́ sínú odò, odò sì gbé lọ. Ní ìjẹta oníjẹta yìí ni olè kó ilé mi tí ó sì gbé ọ̀kan yòókù lọ. Nísinsìnyí, bí mo tilẹ̀ fẹ́ ṣe èké sí ẹnikẹ́ni, kò sí ọ̀nà rẹ̀ mọ́. Mo ṣe ìlérí fún ọ pé bí o bá fi àṣírí rẹ hàn mí, kò sí ewu.